Ọlọ́run kó mú bá gbogbo wa. Àmì ọ̀nà. Aránṣẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó mú bá wa. Àmì ọ̀nà. Ẹ̀yọ́ nú àtọ̀dọ̀ Ọlọ́run, èyí tẹ̀dá fi ń yọrí sí dáadáa, Ọlọ́run kó mú bó ní kálukú wa. Àbárúkọ Ọlánàbí lọ́dọ̀ Ọlọ́run. Oríṣiríṣi ni ọmọ tí ànẹ́bí Ádámọ̀ bí. Ǹjọ́ tí ànẹ́bí Ádámọ̀ sì ń bí mọ́. A ti sọ fún pé oríṣiríṣi ni wàá bí. Wàá bí yìí tó hẹ̀rìmọ̀ lọ́mọ, wàá bí yìí tó lẹ̀pa, wàá bí ó tọ̀ tún, wàá bí tó sì. Oríṣiríṣi ni wàá bí. Látara bíbí náà la ṣe máa ma róríṣiríṣi. Last Sunday, ẹni tí ń wá bí òun ó ṣe yè, òun ni ó wá wa wá. Nígbà tó di Sunday tèní, ẹni tí ń kọ́ ni bí èèyàn ṣe ń yè, òun lọ́lọ́run ní kó pàdé wa. Allahu Akbar. Èèyàn wá àánú wọ́dọ̀ wa, ó wá dunnú lọ. Kódà ó rẹ ó sunkún ayọ̀ lọ. Torí mi jábọ́ lójú ẹ̀ nígbà pé èèyàn lè fìfẹ́ hàn mí báyìí Ọlọ́run. Ọnú orí Ọlọ́run ni. Ọlọ́run wá wò ó pé àtẹ̀yìn ti náwó àánú sí èèyàn àbí kémi náà máa nú tẹ̀yìn náà lọ. Ọlọ́run kó wá jọ kó wọlé ànẹ́bí Muhammadu. Ọlọ́run kó wọlé àkẹ́ tó wà lára ànẹ́bí Muhammadu. Ó ṣòro ó ṣe, kò ní ṣòro ó ṣe fóníkálùkù wa. Àmì ọ̀nà ọ̀nà. Ó dífíkọ́ọ̀tì, Ọlọ́run bá mi ṣe ní ọgbẹ̀yìn ti wa. Àmì ọ̀nà ọ̀nà. Ọ̀rọ̀ owó mọ lójú tó ní o. Àmì ọ̀nà ọ̀nà. Ọ̀rọ̀ owó mọ lójú tó ní o. Àánú Ọlọ́run a máa bá wa gbé. Ìfẹ́ Ọlọ́run a máa wà pẹ̀lú wa. Aránṣẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ò ní fi wálẹ̀ nígbà kan. Àdúbáríkọ Ọlánàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àpapọ̀ gbogbo àwọn ẹni ni. Ọlára ìlà ìlànà. Aláhùnmá sọ̀lẹ̀ sọ̀lẹ́tàn mọ̀sínẹ́tàn aláṣẹ́yìndì mọ̀sínì. Ọlọ́run kó jọ kó gbàdúrà gbogbo wa o. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Àánú Ọlọ́run á bá wa gbé. Ìdẹ̀kùn Ọlọ́run á wà pẹ̀lú wa. Àdúbáríkọ Ọlánàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlára ìlà ìlànà. محمد رسول الله لا اله الا الله محمد رسول الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم بشرينوني قلن جوكو غدوا وا سلام ورحمه وبركاته سلام ورحمه وبركاته اتوبي سلام Salama wa barakatuhu. Ah, ni paye ko salama.
sagbe pelu ami sirun oba oke ko gale lo ami salama wa rahma wa barakatuh Allahu salama wa rahma wa barakatuh atubi salama wa rahma wa barakatuh Adupe lo do Olorun alhamdulillah Adupe lo do Olorun Adupe ni ti Olorun tu ni kin tun foju ri Ohun na ni pe nbe nu eni tin se se wu laye de ni Olalu wala a se tun gbera ni mo e ja mo se lo be na Allah kini kini gbagbe awu gbe la ilaha illallah awon baba ni eje nsalu alan tun bo lohun so kin tun ba yin kin tun fo lohun ni kaluku wa ore ni alhamdulillah ore ni ara be nu awon eni tin tan tan ba won la won sa fa njo mi to lohun ba fi eni reto ni lo ayafi keda ori adupe lodo olohun alhamdulillah rabbil alamin Sallallahu alaihi wasallam. Allahumma amin.
only kala nabi ti o la sallallahu alayhi wa sallam kula pe juwe lo to la da eda mo li da ta do yato allahu akbar bas mo wa de bi o n gboro kita pe allahumma salli ala sayyidina muhammad al fatih lima kul la la khatimi ma sabaqana Tori Muhammad sallallahu alayhi wa sallam oni kani annabi sallallahu alayhi wa sallam Musa pe Olorun alayhi salatu wa salam ni jo to Olorun ko wa so Firauna Olorun ya Musa oni wa ma tilika bi ya nika ki la mudani ka ko so pe aso oni ya aso ya atawa ka o wa le ya wa so la gana mi Killer, your kill of beer. Kill of daddy, Opa, only your family, family. Mansole, muffin, jagger farmer. The back of Barney, Fadiki, I am the son. Julia Yahoo. So by any belly, was my poor ballet. Why is I here? I here, Tunta, sir. Oh, why are you a parade? Allah, Akbar. Was about baggy, you must hallo. Tabusua. Bamu eninu ele ekeji ta ro gbe bayi fi wa di momo ya daka ko wa ba bi are ta ro gbe bayi da wa turi imole aya ta ni okura imole le ekeji ni yen so ri a mejeji yen ko sin ti mo fe lo ju pe isi abu ila firauna ina to ga ta ba bi rauna o to gi olohun ba ni usha ni ha Et mon père, le nom de Kenyana. Et qui nous fait bail? Vous avez promis, et c'est Rahali Soyuri. Voyez, c'est le lit à moi. Moussa Bill, alors, si bail, mais qu'il est bon ton. Maman, ou Béry, sallallahu alayhi wa sallam. Ah, la blessure, la casse. Ami, ami, à ton moment, il y a un. Musa kan na lo dodo Olorun de ni wo lo mo fe ri e Olorun la tara ni o lori mi o suri la jaba pa oke yi to ba yi ra pada ku o la ire o so ma tara ni o ri mi ngba na Allahu akbar nigba to lo mu to mo bi anatom to le ma ro ke nu mo le re to ke yi ra pada fa o sa da ku Allahu akbar igi to ji Olorun oni mi ori e mo Olorun fraile why you fight Muhammad sallallahu alaihi wasallam bada utu bila ri subhan le dia sara dia budi laila minna li masjid li ami ila ali masjid aqsa alladhi barakna awlahu inuri yawmin hayatina innahu wa samiul basir Allahu akbar ma bi ere re pe kini aya to lo fi fati muhammad sallallahu alaihi wasallam sura 17 verse 1 ni ete un don a so pe fana dawo jibrilu wa mi fa ti ka pai ka la pai ka sami ma sa sa oluwa ra se pa na bi ba sa fati ma Oni ya Muhammad aya fe tini o ba wa wo mi o ni ola temi Muhammad sidao ni golo ka ona wo ni o ba lati do do re malaika jibrilu o ba wa afin Ode wa ba Muhammad pelesi kogo Ali Buraki logun to kun sama sallallahu alaihi wasallam tin ko jalo ni sama sallallahu alaihi wasallam
kuluwa ala rojulo sallallahu alaihi wasallam filaniya dodoluwa sallallahu alaihi wasallam mejeje ni wati kuta sallallahu alaihi wasallam sifuraki alimu taha sallallahu alaihi wasallam ibirilu sobolelo sallallahu alaihi wasallam asilo pelu oni kan sallallahu alaihi wasallam toluwa ateni ogo sallallahu alaihi wasallam kokiki toluwa ateni ogo sallallahu alaihi wasallam atola kuma basalweja sallallahu alaihi wasallam wa sidau anyafeti sallallahu alaihi wasallam siwaje mimi pe ipeti mo pe sallallahu alaihi wasallam ba muwedu toroki muwe sallallahu alaihi wasallam ba muwedu toroki muwe sallallahu alaihi wasallam sauto beri taube sallallahu alaihi wasallam mama sidau sallallahu alaihi wasallam ma Jesu o jori mi atawe sallallahu alaihi wasallam alowo oluwa taofisi sallallahu alaihi wasallam ma ti o gbe yin teyin se sallallahu alaihi wasallam ma ti o gbe yin teyin se sallallahu alaihi wasallam ma ti o gbe yin teyin se الله أكبر يا مديه ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا له لنور يومنا حياتنا إنه هو السميع البصير الله أكبر وسيم كجرا نسمع كوكو ما بلني أكوكو صلى الله عليه وسلم ونسمع كوكو أبادما أوكي Magbela, when somebody like Kedi, about Jesu, at Yaya, okay. When somebody like Keta, about Rua, Yusuf, Alay Salat, somebody like Kerry, about Rua, Idrisa, Alay Salat, somebody like Karu, about Runa, and let Oba Musa, Alay Salat, about Rua Ibrahim, Alay Salat, was Salam. You want me, I tell thee, you want permission to ask the Muntaha. A new good of Koya before, yeah, to look over. Enyani abali jenu ni ede olorun kan ko tebe yeri Allahu akbar mama wa nlo mama nlo sallallahu alaihi wasallam o de aye kan lo arora mo temi mole sallallahu alaihi wasallam in wa nwo ko doku ko ni abu kale ko naro ko ni akudu Allahu akbar ko se waju ko se yin Allahu akbar ko soto ko sosi Allahu akbar ati wa si raro olorun lo wa funi nti o wi pe atayatulillah azakiyatulillah atoyiba sallallahu alaihi wa sallam raro fi muhammad sallallahu alaihi wa sallam esi raro ba fun muhammad o le fi ki eni ti o to be ten ki emi ko le ki muhammad le sallallahu alaihi wa sallam mi o ti esumato si mo bide gbe mi de o muhammad kan sallallahu alaihi wa sallam assalamu alayka ayuha an-nabiyyu wa rahmatullahi wa barakatuhu mi wa ni o ba ni jo le ni iye olohun assalamu alayna wa ala ibadillahi salihin mi o ba si be ni emi le ri sunu islam le ni allahu akbar ki mo fa lo nbe ni bi pe igba ti mama wa dari de sallallahu alaihi wa sallam ori be ori be olohun ni afatu marunahu ala ma yara se afa ma ba giyan tori ni ma ka samale fuadu ala ma yara emi o se pa ntori allahu akbar ma mo olohun ko olohun ko lo ko oju ko le ri o ba wo lo ko fere ha o ri olohun o ni le juwe ni o le kai falahu wala aina ko ni waju ko leyin ko lotun ko losi allahu akbar Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
koni waju koleni kise nya kise gi Allahu akbar konaro Allahu akbar ko to kami amar wallahi ya tsibe ama ya na islam mo ki akuriri alhamdulillah muslim very very mr good lucky Allahu akbar wallahi tallahi tuba muro ba tuba fe sanu eja afra islam mo Alhamdulillah. Kani Muhammad ni. Sallallahu alaihi wasallam. E ma si pelo mo Olorun. E ru sin lo ni Muhammad je. Sallallahu alaihi wasallam. Ali fola nabi belo. Sallallahu alaihi wasallam. Ma belo si. Bolo fola mama belo. No. Awon baba yen. Wo baba so fola direct ta ni wo. To fe so fola direct. Awon kan na won se mo likasi. Awon ki se dabia. Mo ke me ko kasi no o de ni e ti mo de kasi ni gbesi aye e abadam na la ba ke aba na e da si meri ka mo ran e ti wo e ku pa kan kare pe ko Allahu akbar o se le kasi lo to gba ama ti ba yen si se laye da si meri o ri se se be na bia eni ba ti ju yan lo fa to ni na ba do kun wa la ba ni emi ran ni mo se be ba gbere aye ju aye lo Ola nipo lowo nugo kan Allahu akbar Muhammad temi sallallahu alaihi wasallam e ma se asalatu fu beti seu e ma fi agbara kankan de soto e a ma ka so Olorun wala albaraka nabi sallallahu alaihi wasallam se bai fun rowo de lo inshallah Muhammad sallallahu alaihi wasallam aga da malaka re pe awa to ku min sulala ti min chini atara omi subhanallahu muhammad sallallahu alaihi wasallam sikola jalla likobudo ti mi nuri kuni bi kudirati na le habiba muhammad sallallahu alaihi wasallam opu imale nu buare ni opase fu omale mo aja yan fe muhammad sallallahu alaihi wasallam imale la nabi sallallahu alaihi wasallam se wala alo wa tolong confirmed no one but kilo tun ja fun para fa jaka tikaka o ti buruko reja ba ti so pe la ilaha illallah ko ti pe afi muhammad rasulullah sallallahu alaihi wasallam so mama yin ni ka te loju ona re awon awon to ku ni ka wa na ku ka je olotito ka je nti o ma ni amana ka de je ti o se ka do America le wa yi ore ti e tori e wa pelu o rojo to ni lowo Allahumma amin iwa ti e wa ye ni pofo amin ya Allah sallallahu alaihi wa sallam ni oluwa lohun mo fun wa ni amina kan be ko so pe amina amina ohun ti mo wa wa ni mi o gba lo mi o ni ka wo mi lo fifo Olorun da kun ba dua mi amina amina o ti wa wa so wa lo mi o ni ka wa na lo bi fo Olorun da kun ba dua mi amina Amale yo ba ran o mwa ko pe so pe la ila ti o ni nkan mi tutu si yo ka suba laaro yo de cough yo ka se fa nile to ba ni ro le yo ku aso white su black na lord lo jo si Allahu akbar e ba mi le re lo fe gunle si waju olorun afa ni ko ka e fa yo hutamu umuruhu waruhu yawma tawa mutasafilun aw muriteki Allahu akbar e to wale aye ti o wore wu to nda agba to nda wu e bibu ni ogule si Allahu akbar be ni afi ako a pada Allahu akbar e fe mi to olorun wallahi tallahi ba gbe mi li olorun
ti ba ni ile aforo ndawo ni si si bayi loku ta do ale ogba arsiki olorun o pe fun yan to ba sare kojo olorun ti a ba pe mo o ni ni sugun olorun ko pe o ni omo ya mi ibi odun o sile le wa bare awe eyan ni a ni suru to sugbon leni eyin te ku Nigeria te wa sibi te wa debi ti idamu te ri ati wahala ko gba esi lowo yin pelu ogun Olorun a pada sibo le bayi lai la Allahumma amin amen gbogbo e da to ba ti gbe eru e koja Olorun yo bale si ebu ti ofo Allahu akbar a tu pra ba da re lebi a fe ako bo ti wodo tu afa alo inu ojo aye wa ni ko nu e amen ana ko nu e mi o loku ele ko mo o la afa mi so pe ana yeun eni na lo die die a ma n to la bi eh bangbe afa ni wa alama ini ma ni yaumi wa ya abusiri kabilahu walakinani ali ilmi ma fi gadi ammi mori ana mo le so pa na eni lo die die in to la o mi o ma